mo júbà akọ́dá títí ń dá tiẹ̀ kí n tó délé ayé, mo júbà aṣẹ̀dá títí ń dá tiẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, mo júbà akédèdèdá títí ń dá tiẹ̀ ní òfurujágádó, mo júbà elédùmarè àtòkèwá kọ́mọ láròyé ìṣẹ̀ǹbáyé. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì The Yoruba Social Arena, bí tó ṣe wípé wọn àmúyangàn lèdè àti àṣà Yorùbá. Abala àlọ́ àpamọ̀ la wà báyìí, ibi ni a ti ń fi àlọ́ àpamọ̀ kọ́ra wa ní ẹ̀kọ́, tá sì fi ń ṣe ìdárayá fúnra wa. Ní ọ̀sẹ̀ tó kọjá a pa àlọ́ kan fún wa, a ní kí ẹ bá wa fi ìdáhùn ránṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ gbìyànjú, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ fi ìdáhùn ránṣẹ́, èyí túmọ̀ sí wípé ohun tá à ń ṣe ó nítumọ̀ létí yín. Àlọ́ náà lọ báyìí wípé àlọ́ o, ohun gbogbo lọba ní, ọba kò ní ti ń gírin. Àlọ́ àpamọ̀. Dáhùn sí àlọ́ yìí ni wípé ìwo ẹṣin ni o. Gbogbo wa la mọ̀ wípé olówó lóhun gbogbo tán, ṣùgbọ́n kò sẹ́ni tó ní ìwo ẹṣin. Tí ọba ṣe lọ́lá tó, bó ṣe ní ohun gbogbo tó, kò sí ibì kan tá ti gbọ́ wípé ọba níwo ẹṣin, torí gbogbo wa la mọ̀ wípé ẹṣin kì í níwo. Ṣe rí pé èdè àti àṣà Yorùbá dùn, ẹ jẹ́ á máa kọ́ra wa ní èdè àti àṣà Yorùbá, torí wípé ká má bàa ṣàpòyàkọ́. Mi ì ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Ààrẹ Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tí ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmọkẹ òòṣà tí ń dẹ́rù bojo, afínjú ọmọ Yorùbá tí ń gbélé lódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.